dayo, temi dayo, ayo igbala ni mo fe. Temi dayo international, ile ise photo ati video to to gbangba sun loye ni. Se ku ti mo pe en t'Olorun ba mi pe loyan lo se logo. Olorun ba mi lo fi se photo ati video lo fi ran temi dayo, o lo se de won lade eya de yi. Temi dayo international bini bi yato stability. Ejo ka ya photo ko mole rekete. Abi video ko ku oni toni balu balu ile ise temi dayo international on lagbade fun mo si mo pe ade ori oke ojo teyekeye temi dayo international won ti gbirege jige won ti jago olubori fun gbogbo ayeye te ba fe se temi dayo international awon ni ke mo pe ejo ta sodun ko won to gbangba sun loye ni number 1 ni 0795634201 tabi 0743261 9435. Temi dayo international aworan la o mo ya ani ya were mo fe ko so fun olorun de gugu bi ti aye ti se mi ni se gugu bi ti ju ti se mi ni everywhere that I'm experiencing olorun mo fe ko gbe ja mi ja olorun mo fe ko so fire so olorun so fire what someone to mo so bi pe ma ko ju so ni okun wa I'm a little of my people love you to what
to look after this precious gift. Money, peace of mind, wealth, good health. Father Lord, give it to us in Jesus' name. All this and many more we seek in Jesus' name. We pray. Amen. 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 In Jesus' name. Fire, come. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 Hosanna. Ibe, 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 Ibe. Temi Dayo, Temi Dayo, Ayo Igbala ni mo fe. Temi Dayo International, ile-ise photo ati video to to gbangba sun loye ni. Se ku ti mo pe en t'Olorun Oba mi pe loyan lo se logo. Olorun Oba mi lo fi se photo ati video lo fi ran Temi Dayo, on lo se de won lade eya ade yi. Temi Dayo International abinibi yato sabiliti. Ejo kaya photo ko mole rekete abi video ko ku oni toni balu balu. Ile-ise Temi Dayo International on lagbade fun. Mo si mo pe ade ori oke ojo teyekeye Temi Dayo International. Won ti gbiregejige, won ti jawo olubori fun gbogbo ayeye te ba fe se. Temi Dayo International awon ni ke mo pe ejo ta sodun ko won to gbangba sun loye ni. Number won ni 0795634201 tabi 0743261 9435. Temi Dayo International, aworan la o mo ya ani yawere.